Belubelu ta fi okun gbogbo fi nko kele lese Belubelu e danbe ni le aye akoro ni won wole ko ni lese aba won ni won lara aso funfun pe ki ore ki oni joko ni lu gege se gege eni waya o pade eni woko oni gege tora sopa oro ara won o jora won Belubelu ta fi okun gbogbo fi nko kele lese Belubelu e danbe ni le aye akoro ni won wole ko ni lese aba won ni won lara aso fun iroba ye je otito koro bi iwo olotito kan ki leni olotito ilu lo sika ilu aye ti dori podo iro la ye fe Belubelu ta fi okun gbogbo fi nko kele lese Belubelu e danbe ni ada oni ranu ni eran o le ko rara ni o kan de wole o ma ti mi danu be se on ko lati le pe ki o ba ma wole onile a pe ka ro mo bere lagbaja e se fe ti mi danu nko ilu e o mo ko ti rufin eh o ga o o da se keni wa nle keni mi so fo po lo si tele ko nfoju tele e si nle ha ko si nle bawo mo pe nsin na o de so fun mi po wa nle nbi wo re pe kokopo wa nle tu pe kokopo ti de olira se Hello Kenny Ibo lo wa bayi inu le emi ti wa lenu gate yin bi yi gate ma yin so fun mi pe o si nle e jo yoju si mi Báwo ni Kenny? Ṣé wà pa? Ok. Ká lọ sọ fún mi pé mi ò sí ilé. Bàbá Gétímà lọ sọ fún mi pé ò sí ilé. Bàbá Gétímà. Bàbá Gétímà. Ayé kan dú. Ká ẹ̀sùn kò dé o. Wáyé tẹ sọ fún mi ọmọ ìpè mi ò sí ilé. Wáyé kò hùn dé kí kò pé ẹ káàárọ̀ o, mo bèrè lágbájá o, kó máa ti mi dánú wọlé. Ṣé o fẹ́ lájí nǹkan nú lé ni? Ẹ ń ṣe mi o. Mo ń ṣe nǹkan ìṣe rárá. N kò ìṣẹ̀lẹ̀ ṣe kó bá sọ̀rọ̀ kó náà lẹ́kọ̀ọ́ kó gbẹ̀kọ́ tó rí ẹnu ọ̀nà yìí èmi rè ní ayé bẹ̀ ẹ dẹ̀sẹ̀ ní bàbá mi dù kí ọ̀bá wọlé ó láǹfààní sọ pé mo bèrè lágbájá o àti pé instruction yìí ṣífù mi sísì fún ẹ̀mí ń de mo ń tẹ̀lé kí ẹnì kan bá ti débi kí bàtí lè sọ pé ṣọ́ ti fún ẹ líwè tẹ́lẹ̀ ṣọ́ pé kó wá kí bà ti sí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ẹ sáyè èmi rè ní ọtọ́rítì ẹnu géètì ẹ jù bá lọ. Tinu kí ló ṣẹlẹ̀? Wo Kenny lórí ọ̀rọ̀ tajọ sọ tẹmu àsìkò ń lọ. Ọmọ ọdún ṣẹlẹ̀ wọ́n mi wọ́n lé wọ́n dẹ̀ náà wà lẹ́jọ́ anytime jọlọ́dọ́ lè jáde kọ́ lọ bẹ́ẹ̀ mi àti ní báyìí jọlọ́dọ́ lè mi ní next street yẹn ọmọ bíṣọ́ọ̀bù Yalọ́ládé yẹn ẹgbẹ́ màá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi lè pẹ́. Ayíkọ́dú bàbá alárẹ̀ yìí ń pọ̀ o kí tù dé. Ẹ máa ṣe ẹ̀kọ́ fún mi tí mọ́mí bá ti bèrè mi ẹ sọ pé mo sin owó lọ àbí jáde. Ó labírosin. Ó bọ̀. Ẹkú ìkan ikú. Ẹ̀ṣẹ̀ lẹ́yàmọ̀ léyá wo ewu náà. Ẹ̀ṣẹ̀ bíi pẹ́ńsù. Ènìsàn ni gbogbo ẹgbẹ́ rẹ̀ wà lè ṣọ́ọ̀ṣì. Ìmọ̀ àlàsàlátù ti làsàlátù. Ẹ̀ṣẹ̀ òṣì kiri. Má tọ́jú lé kiri onílànà. Ó wà nílẹ̀ ẹ̀ á tó ẹ ti. Ọlọ́mọ kí n rí wàhálà. Kí n máa hàngì kiri wájú ilé onílé. Kí ló ṣẹlẹ̀? Kí ni conclusion wa báyìí? Èwo tún nìyẹn? Lórí ọ̀rọ̀ oṣooyún oṣooyún. Tinú kí bá ti lè jọ conclude ọ̀rọ̀ yìí. A ti yọ sọ pé o máa yọ náà. Kì í yọ. Ẹ náà kò pọ́n èmi àti ẹ lé tá a bá fi oyún ṣe wedding.
ati pe ki mo ke meji ni wa lo omo mi mi time ti shalaisi mo ke bi de ko lo wa ku lo omo mi mi oke ti ti ka yo kini ta ba yo within 3 months a ma se introduction family at family ni pa mora e o ti ye mi igba o le ma lo si hospital bai hospital emi ti lo do siro o ti o fun mi ni ogun kan ogun oni to ba lo within 30 minutes o ma wa le ni a mo gboro se wa la o o ma jade rara to ba ti lo o kan wa le ko sa ni se mi ni kokoko ah se ni kokoko ke ato o se e gba o le ma ri ra bai ma fu ye sugbon awo de kan ro bai ma bi jo mari eleta eleta olon to ba le yo mi ninu eleyi laye mi se tu se mo Belubelu e dan be ni le aye oro ni o le ko ni le se baba mo ni won lara ah tinu tinu ya tinu ke kilo se e inu mi ni kilo je kilo je ah mi je kokon o je nkokon sugbon pe to ba so nkan to se e la ma mo ru ogun ta ma lo fun ejo tori olohun ko mi salaye fun mi ah tinu ke mami sugbon pe to ba so nkan to se e la ma mo ru ogun ta ma lo fun ejo oko mi ah salaye fun mi mami keide ni o ta lo je be keide omo shift mi sis o lo fun mi loyun eh o wa fun mi logun eh mo gbe se o ti lo ah mo ti lo ah temi ba mi yes mami tinu ke mo de so fun omo yi mo ni iye enowo lowo ko ni nkan to wa nle mo so fun mo ni omo osi lomo yi ko ma ba rin mo se o ti ri daye bayi tinu ke mami tinu ke oya ah oya bole ke ba lo ko abo aba lo ro ye ngba ta ba de lato sisu oya kini tinu ke Ah, mo ti wo, mi wa ba mi se ni ko le do so. Ah, busy ko ni because mo ni a appointment pelu mi eh e mo binu sa emi ni chief Mrs. Olayemi Abuja ni mo gbe mo sise pelu presidency Abuja presidency eh mo de kole ti ilu wanbi e omo mi kan lo ni case pelu yin eh o sa se ma se pelu omo obirin kan tinuke igba ti mo de lori san san wa je ko ye mi pe ohun ti ba mi ri ah o se ye mi o mo gboro ni se de mo pe ko si nkan ti a le se afi ki wa reyin te je lawyer be se ma help mi ni mo ba wa e ju isanu ni emi ti ero ko bu ye fe gba lawyer mo fe so fun pe mo ti wa good girl for the year kini nkan te fe ki n se fun yin gogo nigba ti gbogbo sele sele mo gbiyanju lati lo ri awon omo bele bi omo obirin yi won je ko ye mi wi pe idajo ododo lomo fe ohun lo wa mu mi lo ba san ni san wa ni won ni ko wa ba mi ba yin e wo n te yi loya ba ni e ri e ri n te ba de e ri na ni a julo mo fe fi won omo obirin yen mo fe je ko ye pe owo wa ni owo mi iye yi e wo lo ya 1.8 million ni o wa mi ni bo ah kekere ni ile se ni ti a ba pari case yi eyin ko e wa mo mi dele dele e mo pe chief Mrs. Olayemi ni mo nje ko pe meji e gbe kini kuro jari madam iru lawyer wo le pe mi na ah ododo lemi duro fun mi o ni nkan kan rara bo ti le nko kere mo pelu omo yin abeyin fun ra yin madam ti omo yin ba se nkan ti o da
ẹ jẹ́ kó fojú balẹ̀ ẹjọ́ ó máa lọ kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni.